Now, I want Maran Timuka Kale Be or Isho Ju Killer or Nan or Ilofefi de Mule Berry K. Jito Berry. Ipeche Baba Najimudin Al Kubora, she muridi, she was a Latin one. If you have in your pe Benny, muridi, she was a Latin one. When she kayo kayo, ni baden. Ni ujuaye babawa alifa ala koko leyin babawa sheikh salati babawa sheikh ibrahim shugaba kayo kayo yi babawa alifa shugaba wa wa si badan awon yan tele won awon ti mo kakale yi tele won wa ati baba wazir ibi tan gba won la lejo si baba najimuddin al kubra Oh, Baba, sugar, bambe, I have to bank a lot of yin, I have to talk a lot of yin, that can you on day one. Now, bismillah. Only I want to keep on will our knee, Khalifa for me, Mohidin. Veke ban will our knee, Khalifa for. The bed is fair, no better, we on that for me. But I do a go, Baba, sugar, ba. Wọn wa pa baba wa wazirul qadiriya la se pe kan wi la wa ni yen gege bi ada koda bi sheu nasiru kabara ba nbe nbe baba wazirul qadiriya na ni wi la wa ni gege bi bo ti ma se wọn wa wi la wa ni fun won kan ma je khalifa loju aye baba won khalifa to ni muhiddin najimuddin al kubra la toju aye baba won na ti wi la wa ni khalifa ti baba wa sugaba pa baba wa lase yen wasirul qadiriya kan wi la ni fun won ni kayo kayo ni badan oro ti mo so yi mo fe ki alifa muhiddin ki won jade a tu burhanakum in kuntum sadiqin to ba pe oro ti mo so yi o ri be won ba wi la ni khalifa fun won ki won gba oro yi ori be bo ti ri ni summa nabtahil fa naj'al la'nata llahi 'ala al-kazibin to ba je si pe nti mo wi ori be ki won wa bura ya nti mo wi ori be o kan bura fọlọrun bi mo ti jade tori se ri omo san ni mu ni koko do baye lo je nso fun yin ni bere oro npe te n tuwo yi ojo agbara yin lo eru kan nisi mu ni bugba eru mo so gbe te ba ti fagbu guro fagbo awon mo te nti sita yi won fe fi esin yin han sita won fe fi edi an baba yin han sita e bu won lasiri oro ti mo so yi bi o ba ri be a tu bura anakum e meri wa pe ko ri be summa nabtahi fa naj'al la'nata llahi 'ala al-kazibin ke wa bura pe bi dandan olohun ko mo be ti ma puro laarin mi ati e jade ke wa defending ti mo wi pe ko ri be se wa ri wa we la wa ni khalifa fun yin ti su ti baba sugar ba we la wa ni khalifa fun yin tan pa baba wazir la se yi eyi ni fi nfe se mule pe mu ri di sheu salati ni baba wa najmuddin al kubra kilofa eni won gbowo ni sudan won a fe kan we la wa ni khalifa fo mo won kilode tan lo ba won sheu won ni sudan kan we la ni fun won eni kilode tan lo ba tan lo kano pe kan we la ni khalifa fo mo won to wa ja si pe khalifa sugaba ni won wa toro yonda pe dakun fe ke we la ni khalifa fo mo mi igba yonda igba ase lodo baba khalifa sugaba pe mo fe ke we la ni fun omo mi in to ka si wi pe bi mo se gba fun baba tin je muridi fun baba ti mo si gba fun eyin te ejo mo na tin je muridi fo mo na lo je kan bere yonda lodo khalifa sugaba pe e ba nwe la wa ni khalifa fun omo mi gege bi pe eyin na ni sheu mi to ba ye pe baba wa najimuddin e ba se muridi fun baba wa salati ni won ni so fun khalifa baba wa salati pe kan we la wa ni khalifa fo mo won gege bi pe eyin na ni sheu mi e ba nwe la wa ni khalifa e ije muridi tan je muridi fun sheu salati lo mu won ni kan we la wa ni khalifa fo mo won oro yi lo se isbatu e bi o ba wa ri be khalifa muhiddin najmuddin ki won defend oro yi
yun je esi elekeji lori n to bere so wa ri esi keta lori n to bere odo ti so pe ta ba ti fun o lesi o wa se teji didu nle salati a fe o a si fe teji didu a ni die a ka fe se clarification lori oro yen fanfa ni awon ti oye kan le yi ko le ye won ateyin na ti oye yin boya awon itan ro aba awon idoti te gbe seri ka le so bo ti ri loje nso loje ma salaye so wa ri bere keta oni pe tani muassisu kadriya ni ijebu land ijebu ode tayib ibere yen no le o toro te fe gbo te fin bu ola te fin bu doctor ridwanullah almuhammi olagunju besi ni doctor olagunju researcher ni won a le mon maher enti mo ye enti ba je pe ba mo se wadi to ba je eleko to ba se wadi nkan yo fi di o to mule idi o to te fe gbo yen tan fi mule ohun ni wan bi inu fine eni to je mo asisu gbe bo ti wi ṣugbọn ka mo bo wi be en to se na shiru liwau qadriya ni ijebu land ko pe meji la ahadai yusabiquhu unna ni sheikh ahmad ar-rifahi kibrit al-ahmar inda salati tagama da allahu bi rahma sheikh salati ni akoko ni pe ise meta ni sheikh salati gbe dani akoko ni at-tadris ka ko yen le imo keu elekeji da'i fil islam eleketa on tun wa je da'i fi tariqa gbogbo bi ti sheikh salati ba de laye nkan meteta yi e ba pade gbogbo olu to de laye o be lati ibadan oyo ni iseyin ni abekuta ni gbogbo olu to de laye me ba meteta yi nbe sheikh salati ise won niyan sugbon e ti o wa je isi in wa toka re sinu tira kan tira yi baba wa ti won se sama ata sheikh thauban bun sheikh Adam Abdullah Ilori baba so ba na se tirai o ko tirai yen je zikru manjabu ila biladi ijebu lo ka tirai itan ti mo fe so fun yi o ba ni be nigbati baba so ba na so itan awon afa ti won wa jebu nigbatan bi on a de bi oro kibrit al-ahmar sheikh salati radiyallahu anhu wa abdo won wa nja mo pe ninu o wa nu tira yi pe masalasi ti se salati ti mo se wazi won se wazi nbe njo kan ni jebu oru amu ni masalasi ti salati wa ni kilo to ru mu baye ko si fanu ni anida ti salati wa to wa papo lako ara won won wa ko jade pe in ra fanu si masalasi sugbon in fe ko je pe mi nikan ni igbalada nibe gbogbo en je mo na eyin na da si sugbon lapo ara won sheikh salati kowo kale won ra fanu didi kan ni jona lohun si masalasi ti won tin se wa si ni jebu awon je mo na dawo won dawo fanu mejo o wa je gbogbo fanu yen je mesan won wa so fanu si masalasi ti sheikh salati ti ma se wa si ni jebu ninu karama to lohun tun bu sheikh salati ti nya be ni pe gbogbo fanu mejejo yoku tawon je mo dawo ra o baje o itan over 60 years ni so fun so ni fan ti se salati fo wa ara won ra the sitting boss oro yi ko ti baje nsin sise the sitting boss oro yi nsin sise ninu awon agbalagba tan wa nbe njo na fanu masalasi e disin tan ba ti wa tan yi mo pariwo awon committee wan eja yo masala eja yo fanu yo ku ti pe nsin pariwo eja yo awon agbalagba to wa soju njo na pe se ri fanu ele e gbodo yo gbogbo mejejo yoku tawon je mo da ora o ti baje asese o ti baje sugbon ta ti e ti sheikh salati ra fun ra won yi ko baje disin e ja file sibe ninu karama tolorun bu sheikh salati nu baba na jimudin on ti le mo lo badan on ti le mo lo jebu gege bi ise won tan awon na se wazi koda won le dana nbe kan fe yawo nbe sugbon ka pe n saki o ni alogun ofe nti ko wa ba jade ototo ni ti sheikh salati ba jade won se tadris won da in fil islam won tun wa sheikh salati tun wa je da in fi tariqa
ibugo tan ba de tan ba se wa si nbe tan kan yan ke nbe won tun wa fi tarika lele won na si a tarika lele ile kan wa nbe ni ijebu disin dola gege bi awon eni olohun nu kasida nu orin kan bi abudada abi pada na ti en to konina oni qawmun kiramun wasajaya aisu ma jalasu yebu qal maqanu ala atharihim atro oni gbogbo awon eni olohun laye gbogbo bi ti won ba lo abi bi tan ba wa aye tan ba joko si koda bi won ba ku laye yen imole imisi olohun anu olohun koni ko laye na ile ti se osala ti ma nde si ni ijebu doni dola oruko family house inu leun tan pe won ni dan pe won disin ni onilu anabi ile onilu anabi kilo fa ni wipe so sala ti o se zawia won lu bandiri bandiri lulu iwon riri ni jebu won mo pe ilu ni but a lulu fun egun a lulu kini ta mo rinu ni sugbon ka jokule ka lu bandiri won ri won si pe afa le ni yi imo wa lu bandiri a just pe ilu tin lu yi ilu esin re ni ilu anabi ni ile ti se sala ti ma se zawia ti o ti ma se zikiri on wa ko aso pe se ori bi ti ma lu bandiru ana on aso ko le un ni ile onilu anabi dola o ko tan je family house won nu o ko ti le un jenu ni latara zikiri tan se ni ibe eri ni to ni amuwa bi mo ti wa so yi iwo na wa lasiko yi keti sizawia baba najmudin al kubra won le ma lo be lo se waasi gege bi ise won to je pe waasi na nse ke se pe won ti tarika ngo na ti wa fizawia lole koda ni badan kobla maji ise salati ki ise salati to de badan so zawia ti ibere mi tunu ibere mi tuni mo bio ko bere lo awon ti won ba le patan fun o tan ba se ku tori ariwo te npa ni pe alifa muhyiddin adimudin awon nikan lagba to ku ni kadiria awon oro ta ni e mo pa mo nu ni ibo le fi baba waziri si agba baba waziri gbogbo eji baba najmudin nisin 80 ni ibo le wa fi agba baba waziri si waziri kadiria agba to ku kadiria nisin lati ilorin yi lo si ile yoba gbogbo wesi ko si agba baba wa waziri kadiria bi awon agba to ba le patan fun ba teku lo bi won pe zawia wo ni baba najmudin al kubra na fi lole ni badan saju ki se usalati to de ati ba se salati ku ko si tori pe wazi ni won ma se won yi se oni tariqa ti won ma se nashru tariqa mo tun bere bere okun eti mo ti bi o tele pe da ko zawia ti won fi lole ngba te ni awon ni won se nashru tariqa ni badan da ko zawia ti won fi lole saju ki se usalati to de ati ba tan ku eni ti o ni zawia ni lu re to je si pe ise dawa ni se so fun mi bo lo ti fe ni zawia ni lu bo mi iro ki le mo pa te mo wa da itanru te mo bale je baba olaguju ti won soro won mo ti won so tori bi apari yoba ni apari to ra ni newspaper ko tori olohun ra o ra ni tori borun ba pa atari e ko le fi bo ni tori baba afa wa baba olaguju ridwanullah won to won tori pa yàtọ̀ sí kọ́mọ dọwọ́ bò ó rí pé gbà tí wọ́n ń sọ̀rọ̀ tẹ́ wá ń pariwo pé kíní sọ ọ̀rọ̀ àbùkù tí wọ́n fi kan baba najmudin presentation wọn bá ṣe pé wọ́n baba wa sheikh najmudin ni kí lẹ́ tó fẹ́ kàn pé wọ́n bọ̀tọ̀ ó tọ́ ọ̀rọ̀ tán sọ lẹ́ẹ̀fẹ́ kí wọ́n gbọ́ lẹ́ẹ̀fẹ́ gbọ́ ó tọ́ ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀fẹ́ gbọ́ ọlágúnjú wọn sì tayọ tẹ wa ni wọn sọ̀rọ̀ ẹ fẹ́ kó dànù wọn ti research náà ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ èdè fi parí ọrọ fún yín òun ni orin abul ataiya ó ní ọkú lè ṣáàmì tí nábì náà àfi ikú sàyẹ́lì kọ́ ṣáàmì tú náà ká máa làkìnnà mo sọ fún yín bẹ̀rẹ̀ pé rúrú okun oníkẹ́jà abẹ mọ̀ sùn wàláì problem ẹja nìyẹn àtẹ̀yìn àtàwọn àtiwọ tó béèrè béèrè àtàwọn tí wọn tì yín bọ́ ta àfi ikú àfáà wa abúlé àtàyè à ó ní gbogbo ohun tẹ̀ ń ṣe yìí ẹ máa ṣe nìṣó
ah ile ta fi to mo ni eri ni owo gbogbo ni te n sakiri te fe da daula salati yabole be tin sa sogun te wa so kadiria te wa so di party e so di apc e so di peace e wa so di apc pdp to ba ye pe ke se pe o to nu ni se o salati fi sise ni e ti daru gbogbo awon tan ba dide tan ba wa so toro e mo wa bu won e mo ba won lo ko je blasphemy le wa nse e ri nkan mi te se afike mo ba won lo ko jo ke mo bu won ke mo pe won lo ko tan je latara o toro ti won so fun yin se gbogbo eyan fe da bi eyin ni ke mo wa lo iro lorun en ti o ni zawia ninu lu e nile e bo lo ti fe lo ajo to fe lo da zawia le nbe te wa so yun di babara afa wa ran ile ti pe afiku e mo se saye ile ko sha mi tuna kama lakina eh saye ile ko sha mi tuna kama lakina se ile ti n buwa ni e mo buwa ko si nkankan omo to fe lo sin egbon re aburo o fe lo sin egbon re o ho ohun na tun wa ma buro ti e dani kini so ni pe temi na ba ku tan bi mo ti suku egbon mi o ho ibe na mo fe ko ku temi na be gbogbo yin te nje muridi la be se o salati to wa je pe se o salati le wa fe mo bu te fe fi gunke e fe doju ola won bole wa bil haqqi anzalnahu wa bil haqqi nazal tori o tonu ni se o salati fi se daula kadiria islamia o tonu ni ni o le je ke ri daula on ti subu lai e le ri daula se o salati ti subu lai lai koda te baba de oju e in pada so idi kini idi ti se o salati ti tan fi fa owo baba najimuddin al-kubro soke ni central mosque ngba ti se o salati fe ku labe kuta ati ngba se o salati fe ku ni ibadan won wa fa owo baba najimuddin al-kubro soke pe iwo ni mo fa se ni lowo mo dari se fun won o ni di oro si nbe labe te ba de je te si se medo mo so pe e fe tu asi awon to bi bon ti mo e fe tu sita I wa so idiun te ba gbeje idi si o salati fi fo owo baba is okay pe wo ni mo fa se ni lowo mo se te ba se muridi afanda o ni fa se li won lowo pe wo mo dari awon to ku ikilo abuli tahia abuli atahia ni mo wa so fun yin gbogbo ten se fun shehu yin ten se si le shehu yin te fe ba le shehu yin lo ko je e mura si o àwọn muridi lẹyìn náà ń fún lọwọ òun ni ojú agbo báyìí ni orí muridi mi yóò ti wá tú láàánú mẹyìn náà lórí muridi mi ó musa náà yóò fọ mẹyìn náà lé ní lójú agbo kí ló dé bẹẹ ni ṣèbí bẹyìn náà ti bú àwọn ṣéwù yín nù bẹẹ ṣe bú àwọn sàlátì nù ẹ múra sí ẹ gbọnsẹ rẹ hadha qalil min al-kaseer díẹ lélẹyìn nínú púpọ bẹẹ báyìí sí ní ẹ ẹ tún gbọ ètò jù bẹẹ lọ salamu alaykum wa rahmatulahi wa barakatuh.